Biti nubu o bade gweja wama fo te gbayo. Shugban ba to de gweja lo fi la luyo. Lo je kan fi sile. Wipe kon lo fasho ju. Tora man to le she bose ni mi lo kan. Eja tele baba ashiwa ju jagaban. Eja tele mo titi wa ni le yoruba o. Kama tori ote, katun lo kosi wan lo wo o o. Eja ro nuwa dada, kama je kabu baya. Wobi o, kofi bale gba wani, bobo lo te igboro o. Bola hamedi, fi budoza ko wani, bobo alaga bangebe. Tan lo wo e unban, wipe o le tun da duro o. Awan tan le da duro. Olorun o kupe won so tan nise lankan un se ote eniyan lo lori bitinu bo ba degun eja won le fo te gbayo sugbon gba to degun eja lo fi la luyo lo je kan fi sile wi pe ko lo fa soju to ran mo to le se bo se ni emi lo kan Aji sope mo ni eja tele baba asiwaju jagaban gbogbo omo yoruba eje ka te lomo titi wa nile yoruba o ka ma tori ote ka tun lo ko si won lowo o eje ka ronu wa mo ni eja ronu wa dada ka mo lo je ka bo baya jagaban mo gbo ise ni o fi gbalẹ gba won ni gbogbo awon olote igboro o Ma gba o fi budoza ko wani, bobo alaga bangebe. Tan so wi po wore unban, wantun so po le da duro. Ok, a wantan le da duro, otan ola un okupe wan soro. Ni she lankan un she, kakaki wankan un she.